Let's go. I
Someone else who does that. Ìwọ iṣẹ́ àná, ìwọ ìyá rẹ̀ lọ. Ìwọ lọ́kùnrin olókùn ní ìwọ lọ́kùnrin olókùn. Ayé rẹ̀ wọ́n bá lọ́kùn lọ. Ẹ̀ẹ́dẹ́gbọ́n àná, tẹ̀lé ìjọba náà mọ̀. Àṣẹ ayé rẹ̀ ìwọ bá ń rẹ̀. Ẹ̀ẹ́dẹ́gbọ́n ìṣẹ́ ọ̀nà. Ọmọ ya Jésù. Èèyàn ti jẹ́kọ̀ọ́. Òwò ìsọ́gbà pẹ̀lú òṣèlú kan náà ìṣọ̀kan náà. Oh, you be fighting God. Something like that, yeah. Àwọn ìjọba ṣì ń fọ́ ọmọdé. Ìṣọ́nà ṣòro ìmọ̀rẹ́ra. Ọ̀nà ló ń tẹ̀. CS. Ọba náà. Lọ́kì ẹ̀jẹ̀ ẹ̀sẹ̀ ìṣòro. Àpòlì lọ́jọ́ ẹ̀ máa ń lò ó.
This is what you have been waiting for.